fọ́lẹ̀ rẹ̀. Ọlọ́ládé o, Olúwa gbogbo fọ́lẹ̀ rẹ̀. Ìwọ aláìlénìyàn rárá. Ó dẹ̀ wá gbogbo fọ́lẹ̀ rẹ̀. Ìbálòdé tó ní o. Àjọkẹ́ Adémọ́sẹ̀ Olódùmarè ọba tó jójú mi ṣe. Ìbàrẹ̀ ò paríparí ọlá òbìrìkìtì àjíkọjọ́ gúdà. Lónìí mo dé bí mo ti ń dé o. Àjọkẹ́ dé ọmọ gbẹ́sùn lẹ́yìn obìnrin gúnyán jẹ. Mo dé bí mo ti ń dé kọ́lọ́kọ́ mọ́ lè rògbò, mo ti dé kọ́lọ́nà mọ́ lè ìjẹ̀nà. Lónìí mo ṣàdédé wódere o. Ájà káfí láti Ọlọ́ládé Àdùkẹ́ ní sọjọ́ mi lò ó ní. Aláyé èrè ní sọjọ́ mi lò ní o. Ọlọ́lá ní sọjọ́ mi lò ní. Adúmọ̀rin mọ́tòsí ní sọjọ́ mi lò ó ní. Àbíwá tútù bí àdàbà ní sọjọ́ mi lò ní kó yóò pẹ́ láyé. Ọdún orógbó àgbo bódòdó mi àyàn pérégedé ni. Àdùkẹ́ ọdún ẹ̀ lóde Olódùmarè ní yóò fèyí sàṣemọ́ lágbọ́rọ̀ bá dání wáyé mọ́ gbàgbá ni. Àdùkẹ́ o, bínú ilé ló bá wà ní owó dé, ẹ̀yìnkùlé ló wà owó ọbẹ̀, yàrá ló bá ti wà owó kankan lé. Àjọkẹ́ Adé ní péré rẹ lọ́wọ́, mo ò kórè rẹ títú bẹ́ẹ̀ ni ò kórè rẹ sárùn. Lónìí mo kórè rẹ sówó ọmọ àlàáfíà òun àìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbọ́n lọ́wọ́ wọn bá. Ájà káfí látù o. Ọmọ gbógun lérí pàtètè ni ọ́. Ọmọ olóṣùn tàdákùn máa dá kọjọkọjọ. Aya ọkọ làwọn o. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ làwọn ọ̀láṣẹ́ ní Aládé Àgbòrò òkú ọdún bọ́gún bọ́ọ̀lù ọmọ bàbá èbúté. Aláṣẹ tí ó ní tẹ̀sà òyìnbó aláṣọ nílùú Peckham ní London òkú àṣeyẹ. Best plug fún gbogbo tailoring materials pátápátá. Ìyẹn fún gbogbo rọ́ṣọrọ́ṣọ alálùbáríkà àgbáyé òkú ọdún òkú àṣeyẹ òkè wòrí kánú. Àbùdí ni tolókun o, àbùdí ni tọlọ́sà, ilé rẹ̀ ò ní pẹ́ fowó fọlá. Ilé rẹ̀ ò ní pẹ́ fọlá fowó ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbọ́n ọba dání wáyé. Aládùkẹ́ o, Aládùkẹ́ ọmọ bàbá Adéyanjú tó rebi àgbáre lọ́dún tó kọjá kó wá kí. Aládùkẹ́ bí kú bá lọ níwájú òní lè bá àrùn níbẹ̀ lóde kò ní jẹ́ tìyẹ́ lágbọ́n Ọlọ́run ọba. Aládùkẹ́ ẹni bá ní o mọ̀ dènà dídé bá, ẹni bá ní o mọ̀ bẹ̀ lábẹ̀ dànù bí a ṣe ń bẹ̀ tù. Àdùkẹ́ o, ọdọọdún ni látò lógún. Ọdọọdún ni kọ̀míkọ lọ́gbọ̀n. Kọ́dún bá kọdún pèrègbó ní ìsàlẹ̀ ìtùtù wáyé. Ó ti sàbí èyí Olódùmarè níjọ́ fèyí sàṣemọ́ lágbára lọ́hùn wọn bá. Aládùkẹ́ ní Àjọkẹ́ dákun bá mi kíyọ̀ kan tèmi. Ó ní ìyá kú o. Ó lábìyá máa mọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ níyà ọkọ̀ tèmi. Ó lábìyá máa lọ́jọ́ ògún lè ní. Ó ní ìmọ̀ wípé Olódùmarè níjẹ́ ẹ sáré kú. Ó lẹ̀ ní kúkú wéré mẹ́lẹ̀ ní kúkú wàràwàrà. Olódùmarè níjẹ́ ẹ mọ̀ sáré ọmọ lágbó Olódùmarè ọ̀gá. Àdùkẹ́ o, ó yá lókè bẹ̀rù nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Àdùkẹ́ tó yá lókè bẹ̀rù nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ìkẹ́rẹ́ Èkìtì níṣẹ́ ní àwọn bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ. Ìkẹ́rẹ́ Èkìtì òòyè. Òlá ọmọ olókè méjì dákọ́dábó. Ọmọ àbágbà ní èyí gbà mí. Ọmọ ojú kèé bojú lẹ́rù, ọmọ wá ọmọ ẹkùn, ọmọ olóṣùn ta ọ̀run kẹ́rẹ́ o. Ọmọ ègbólú
sẹ́kùn ní mú wọn jẹ yáàná nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àpapọ̀ yóò fèyà sọ̀rọ̀. Ọmọ àpapọ̀ yẹ gẹ́rẹ́gẹ́rẹ́ sọ̀rọ̀ níláwọ̀ bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ wá ọmọ ẹkùn, ọmọ láò, ọmọ agúnyán pupa fálejò pupa, ọmọ ojú tìyán, ojú tàlejò, ọmọ olú ọmọ láò, ọmọ òrùlé kùkù yẹyẹ, ọmọ abẹ́rẹ́ pèrèmọ̀ bí èrè nílé bàbá tó bí ọlọ́mọ gangan, ọmọ òtún kẹrẹ òsì o, ọmọ mábẹ́rẹ́ gúnyán o, Àdùkẹ́ o, ọmọ tánimọ̀ níwọ̀n pèpè. Àdùkẹ́ o, ọmọ abẹ́rẹ́ pèrèmọ̀ bí èrè, ọmọ ọ̀tún kẹ́rẹ́ òsì o, ọmọ abẹ́rẹ́ gúnyán, ọmọ tẹ́nímọ̀ níwọ̀n pèpè òkú ọdún, olóríire àdúbárìn mọ́tò sí, sóyá lókè bẹ̀rù nílé àwọn yèyé tó bí ọlọ́mọ gangan. Àdùkẹ́ èmi mọ́ kìyá tó bí ọlọ́mọ abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ọlọ́ládé òwú níṣẹ́lẹ̀ yèyé tó bí ọlọ́mọ. Ọmọ olówó òdùrú o. Ọmọ ajífẹ́ gbèsèré. Ọmọ ajífọ̀sìn o. Ọmọ sunkún gbadé o. Ọmọ fìrọ̀gbọ́ òye. Owó kíróró bẹ̀ lówó níjà àwí mẹ́nu kúrò nítòwú ọmọ ajífọ̀sìn ọmọ ajífẹ́ gbèsèré. Ǹlẹ́ ọmọ òpòdòrò lòwú jẹ nílé yèyé tó bí ọlọ́mọ. Ọmọ ajífẹ́ gàdàbọ̀ wọn o. Àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ́wá náà fi gboyè lówú nílé yèyé tó bí ọlọ́mọ. Ọmọ mọ́lẹ́sẹ̀ bí àlárì. Òdùrú ọmọ sọ̀rọ̀ bímọ. Ọmọ gbókígbó. Ọmọ káṣọ́ǹgì. Ọmọ ẹ̀fá kò ògùdọ̀ jọyánrin òdìmọ̀ kò ògùdọ̀ jẹ́ tẹ̀tẹ̀. Ọmọ òtòkòrò lójú ẹnífà. Ẹnífà òmòtòkòrò ènìyàn tó fòtòkòrò nífàràrè lọ nílé yèyé tó bí ọlọ́mọ. Ọmọ òkúta wẹ́wẹ́ láìsáde Ìbàdàn. Ọkọ́ tuntun láìsáde Òwu. Ọmọ lọ́kọ́ tuntun o. Àdá òsà rebete. Ọlọ́ládé o ti sọdún èyí láyé o nífẹ̀ẹ́ yìí sàṣemọ́. Orí rẹ̀ ò ní burú ẹni bá forí rẹ̀ níbi ló forí ara rẹ̀ gbé. Ọlọ́ládé o. Àdùkẹ́ ọmọ agbógun lérí pàǹtẹ̀tẹ̀ lẹ́gbàálé. Ẹ̀gbá ọmọ lísàbí àgbògbà kàlà ládéjọ́ bí ọmọ sẹ́rin tí mú kíkọ ẹ̀gbá sẹ́kẹ̀ wúro lówó ẹ̀yà lọ́tọ̀jọ̀ tẹ̀rùn. Ọmọ agbójó lọ́wọ́ ogun o. Ọmọ màjó gbẹrú màjó gbẹ̀kọ ẹrú ní sílẹ̀ ẹ̀kọ́ sí ènìyàn. Ǹlẹ́ o, ọmọ wọn lẹ́gbàá ọmọ wọn lówó dúró ọmọ ajíbọ̀sìn ọmọ ajífẹ́ gbèsèré. Àdùkẹ́ o. Ikú níbẹ̀ lóde àyà fún ọ, ìbànújẹ́ níbẹ̀ lóde àyà fún ọ ni. Àrùn níbẹ̀ lóde àbí ìyà lágbó Olódùmarè ọba. Orí rẹ̀ àpẹẹrẹ o. Orí rẹ̀ àpẹẹrẹ kò mà ní jẹ́ kó o bá wọn ọjà awere uwere. Aládùkẹ́ orí rẹ̀ àpẹẹrẹ oníjẹ́ o bá wọn ọjà uwara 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 lọ́gbọ́ lòun wọn bá. Àdùkẹ́ o nípò wìrìwìrìwìrì wájà ya wèrè lágbọ́ ọba dání wáyé. O ní tọrọ jẹ o ní wàkísà kẹ́yìn yá sọ. Aya ọ̀gá làwọn o mọ̀dẹ̀ ní jẹ́ gbogbo kẹ́yìn ẹran lágbọ́ lọ́hùn ọba ẹwà rẹ̀ ò ní bàjẹ́. Aládùkẹ́ mo ní ọmọdé kọjọkọjọ adùnbárin mọ́tò ṣì ni mo ń ké sí. Àdùkẹ́ o ti sọdún èyí láyé ọdún tó bò ní dẹ́káwọ́tì lórí ilẹ̀ èpè lágbọ́ lọ́hùn wọn bá. Olódùmarè ajé òkèrè oko délé. Aládùkẹ́ mo ní ọmọdé kọjọkọjọ. Mo bá dúpẹ́ gbọ́ orí àánú gbà lọ́wọ́ bàbá mi asọ̀rọ̀ máa tó ti kalẹ̀ yìí. Aládùkẹ́ ti mọ̀ í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà lọ́wọ́ Olódùmarè ọba mi Allah. Aládùkẹ́ ogún oríire. O ti sọdún ìyá òjò péjú ṣètẹ̀ mí nílágbọ́ ọlọ́run wọn bá. Ǹlẹ́ àwọn máa gbógun lérí pàtẹ́tẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọlọ́ládé o. Mo ní tó bínú pé mo bọ́ láyé mo pè ọ́ lóko ó kọ̀lá pé ládé ládé. Ó kọ̀lá pé níjòyè níjòyè. Adùnbẹ́rìn máa mọ̀ sí o. Adùnbẹ́rìn máa mọ̀ ya.
ọba nú jẹ́ ni ìbànújẹ́ ó kéré ọ̀pọ̀ oníwọlé rẹ̀ lágbọ́ lọ́hùn ọba. Happy birthday to you ọdọọdún ni lásán lógúnlógún ọdọọdún ni kànmí so lọ́gbọ̀n bọ́dún bá kọdún pèrègùn onísàlá ìtùtù wáyé ọdọọdún ló mọ̀ ṣe lágbo Olódùmarè ọba. Aládùúkẹ́ igúnnugún òkè ikú léwe ìran àkàlàmàgbòkọ ní kọdún jẹ ọdọọdún làwọn máa rí ọ nínú owó ọmọ aláfòwà ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbọ́ ọba dáni wáyé mọ́ gbàgbé ẹni.